Ẹ kú ojúmọ́ títòní, báwo ni ẹ wà sí ẹ̀ka alẹ́ ní ọ̀dọ̀ yìí lọ́hùn. Gbogbo ẹni tẹ́ ń ṣe olólùfẹ́ wa tí ẹ̀ ń fi ọgbọ́n àti òye tẹ́ fi ń bá wa kálọ. Àkàndé lójúmọ́ títòní gẹ́gẹ́ bí àdéhùn tí a ṣe, a ò ní gba àkókò jù. Orúkọ yìí tí a ń pè ní Akankè náà ni a ó fún wa ní àlàyé díẹ̀ kan lórí rẹ̀. Tí ẹ bá wá ní ìbéèrè ẹ lè kàn sí wa ní abẹ́lé, a fún yín ní ìdáhùn bó ṣe tọ́ àti bí ó ti yẹ. Orúkọ yìí tí a ń pè ní Akankè ó jẹ́ orúkọ kan tí ó ṣe pàtàkì, tí ó sì jẹ́ orúkọ kan tí ó yẹ ká gbé ìgbésẹ̀ tó tọ́ gẹ́gẹ́ bí nǹkan tí mo máa sọ. Kò sí orúkọ tí à ń fún ọmọ tí a kàn ń fún ọmọ bẹ́ẹ̀. Gbogbo orúkọ tí a fẹ́ fún ọmọ wa kí a máa gbé ìgbésẹ̀ lórí. Akankè jẹ́ orúkọ kan tí a gbọ́dọ̀ tọ àwọn aṣáájú ẹ̀sìn tí a bá ń ṣe, a gbọ́dọ̀ tọ̀ wọ́n lọ kí wọ́n ṣe ìwádìí lórí rẹ̀ ká tó fún ọmọ. Nítorí ọmọ kan ní gbogbo àwọn tí máa ń já Akankè àforíjì mi, gbogbo àwọn tí bá máa ń já Akankè ọmọ jẹ́ ọmọ kan tó ká ní wípé ara wọn mọ́ balẹ̀, wọn yìí sọ̀rọ̀, ọmọ jẹ́ nìkan tó tutù. Ẹ̀rí bí wọ́n bá ṣe wá tutù sí ni ẹ mọ̀ àwọn ọmọ ẹ̀dá, a máa wá tara tútù ni a máa fi ń wọ̀ wọ́n lára. Àwọn èèyàn mọ rẹ́ wọn jẹ, àwọn èèyàn mọ yàn wọ́n jẹ. Ó lè jẹ́ ọkọ, ó lè jẹ́ ọ̀rẹ́, ó lè jẹ́ bí gbogbo kíbi tí wọ́n bá ti wà wọ́n yìí sọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn èèyàn máa tara ọ̀rọ̀ táyì sọ̀rọ̀ ni wọ́n máa rẹ́ wọn jẹ. Wọ́n sì máa jẹ́ nǹkan tí máa mọ̀rọ̀ sínú wọn tètè sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n bá fẹ́ sọ̀rọ̀ wọ́n máa bínú sódì. Wọ́n sì jẹ́ ọmọ kan tó ṣùkà ní wípé tí wọ́n bá jẹ́ olùṣòwò wọ́n ṣe nǹkan wọ́n jèrè, ṣùgbọ́n tí wọ́n bá ṣe àdúrà wọ́n gbọ́dọ̀ jẹ́ nìkan tó gbọ́dọ̀ mọ̀ ọ́ máa àdúrà. Tí wọ́n bá fa àdúrà lẹ̀, tí wọ́n bá ń ṣòwò, tí wọ́n bá kọ́ bẹ̀rẹ̀ owó ni ló mọ̀ dàbí pé wọ́n ń ta àwọn jèrè. Ẹ̀rí tí wọ́n bá sì jẹ́ oníṣẹ́ wọ́n gbọ́dọ̀ jẹ́ nìkan tí a gbọ́dọ̀ máa fún ní ìmọ̀ràn tó pọ̀. Nítorí ẹgbẹ́ mi ṣe ẹnìkan ṣe yìí, ìmọ̀ máa fẹ́ tẹ̀lé àwọn ènìyàn. Ẹ̀rí wọ́n máa fẹ́ tẹ̀lé ènìyàn. Ènìyàn ń ṣe lè ń ṣe ìkémìnà kì í ṣe wọ́n máa fẹ́ ṣe kan bẹ́ẹ̀. Ẹ̀rí wọ́n gbọ́dọ̀ jẹ́ nìkan tí a gbọ́dọ̀ máa fún ní ìmọ̀ràn tó pọ̀. Wọ́n sì gbọ́dọ̀ jẹ́ nìkan tí a gbọ́dọ̀ máa sọ̀rọ̀ bọ́ta ká má bàa ṣìṣe. Nítorí àì máa sọ̀rọ̀ wọn máa kó bá wọn tó pọ̀ gẹ́gẹ́ bí orúkọ Akankè. Nínú apá kẹrin a ó tún máa tẹ̀síwájú lórí rẹ̀. Ó dìbà.